إله مريم وآخر العدب بنا تدعى يا بنا ثرائي كنت ما بقى سيلو أنتي ويكين سكين نيو كوكو سنيزي نعم بولوي مهلا أخالي كبري بادو كبري أي مالبي بابا مصطفى جاجة رحمة الله سبحانه وتعالى أولا أولا أبي بابا سيكوا أكولا أبي بل أبا أكو دامنو داداني نعم أمو خليفة وافومي خليفة مهلا أخالي كبري يا بنا كبري خليفة ودا مهلا أخالي كبري بعد كبري ألا تتقون أبدا لحيائي أنت ابن فاكر إلى أموري أجو أكوجو سرايي نعم سي خليفة أباني أبي داملون كوروجو وين كونتستد أبي وين ديبو إيو تابا جي نبي كاما ديبو كوي تانو كو ساجو إفه بانا جنو La mala khali kiburi bada kiburi o fe bere wa si la fa la la wole suma ta ile ma gba wa ma un koko seyin na mala khali kiburi bada kiburi o pa mi dare ai ala ta ta una bada li hay ay أنت ابن فاكر إلى أموري جشينا تودعا يا ابن أثرائي مطير يكما دجورو تين دجورو نيسي مفارطة في عمل هورما حياكم الله بقى داتو ما يقول سيكا تيو تتسي ايه ريسي ماني الله ايه ريسي ما ولو أفنسي ميا تايمي ولو أنا أليفا نيسي مهلا خالي كبري بعد كبري ما هو أستني ألا تتقون بعد لهاي أتوك توي وتباني كمي تكملني رتو في سوسي سوسي أنت ابن فاكر إلى أموري توري أنت أبي باباي أسي بابا تطبي ما كان يوني واجي ولون إيه سبحانه توري إلى أموري قولوي بهن تودي يا ابن سرائي أكيد لو ما نسأل يا قوم لو ما نسأل يا قوم أكيد أفعل لو ما نجاو أكيد أكيد بما أفعل لله من أين يا ابتدائي وما غالبا أكا يسأل لك أسواجي قولوي من أين من أين يا ابتدائي ثم إلى أين يا انتهائي وتبارك الله رجاجة كتو لا أريتا طوق بدو قجا نرون رسالة بجيجي أمي أفنائي إلى وجودي أمي وجودي إلى فنائي أمي وجودي لا اختفاء بجلا وني إلى وجود بلا اختفاء خرجت من ظلمات لبصرة فما أمامي وما أرائي بالحق أنزلناه وبالحق نزل مهلا أخلي كبري بعد كبري ما ليبا اترى كذي اي سلوكو اها ألا تتقنا بعد الحياء أصلا تلا نبي كريم أنت ابن فاخر إلى أموري تاي تقول أبايا تقول داني اتولاي تولي بهن تدعى يا ابن سرائي شو مصطفى جاجة بهن مياكي بهن تدعى يا ابن سرائي نمجاجي السوالهم مياكي نمو تابني مياكي ياكي لما أقول مياكي
ọlọ́run ogun sẹ́ríkì yáàkì ọ̀gá ọmọ ogun. Mahalau asali kiburi bada kiburi. Olóye tá ìjẹ sẹ́ríkì yáàkì. Alasta ta ona bada lehaya i. Asalaatu ala mi kari iru. Ata uno fajiri ila omori. Ẹja orire orire ẹ mẹ́gbọ́n tí n sọ. Bihinna to di ana ya bu na sara i. Tẹ̀bẹ̀ kí n wé láwàá nínú, tẹ́ ìtẹ̀bí ẹ̀bẹ̀ kí n wé, ẹ máa fowó sórí tébù. Bihinna to di ana ya bu na sara i. Sàlónù dọ́gbọ́, àfọ́ àtẹ̀rẹ̀ àwọn ni ìlà. Ya bu na sara i. Ó fọ́ ó aná lè là. Bihinna ọmọ ó sí ọmọ. To di ana. Ó yẹ máa bọ̀. Ya bu na sara i. Èyí tẹ́ ìjòkó ń kọ́. Àǹtà búnà fẹ́rẹ̀ ilá ọ̀rin. Wọ́n tọ́ bẹ́ kí n wé inú oko. Ìhìnà tó di àyà bú náà sára yìí. Àbá wà ní ìjàgbó. Ìhìnà tó di àyà bú náà sára yìí. Bàbá wà ní àbá Salman nílùú ìjàgbó. Bẹ̀rẹ̀ ayé na mi ní àyìnà yà ó ti dá i. Wọ́n tọ́ bẹ́ kí n wé inú oko ní àyè. Sọ́mà ìlà àyìnà yà ó ti dá i. Ó kù sẹ́jú kan o. Àmì ọ̀fàná ìlà òjòdì. Àmì òjòdì ìlà ọ̀fàná ìlà. Gbogbo jẹ́jẹ́ ni wọ́n jáde. Àmì ọ̀fàná ìlà òjòdì ìlà òkú ti fa ọ. Ìlà òjòdì ìlà ti fa ẹ. Àmì òjòdì ìlà òkú ti fa ọ. Ìlà òjòdì. Mo tẹ́ àmọ́ ní pé tí àgbàlagbà wọ́n lọ́wọ́ ní. Wọ́n ní ká ló tó wé kó máa kówó ẹ̀ lọ. Kò da kọjá lónìí. Ẹ máa kó lórí tẹ́bí tó gbà fún òpin. Ìnáyẹ̀nà mi ní àyẹ̀nà yà ó ti dá i. Kí gbogbo àfọ̀ òkè mo sọ. Sọ́mà ìlà àyẹ̀nà yà ti ha i. Ẹ lọ dá sórí tẹ́bí bẹ̀rẹ̀. Àmì ọ̀fà náà ní ìlà ọ̀gbọ́dọ̀. Ọdẹ yóò bá lóbi dáadáa. Àfàná ẹ. Bàbá jẹ́jẹ́. Àmì ojú ni. Ẹ. Làwọn ojú ti bá ọ. Ọtí yóò bá lóbi sí mi ni. Ìlà ojú ni. Ìlà ti bá ẹ. Bàbá. Kọ̀rọ̀ ajé tó ní ìlú ìbá ti rẹ̀ ó kọ̀rọ̀. Bàbá àbá ni wọ́n bá ọ̀rọ̀. Alájà oríire kó o lọ rí. Alá àtàlí kí orin bá máa dọ̀ kí bọ̀rẹ̀. Lọ́mọ kò lórí tẹ́wù. Alá sàtà ọ̀nà bàdọ̀ lè ṣàyà i. Bàbá lọ́mọ ṣe kan bá ṣe bá ayé òní fẹ́ dàrú. Àtàbùnà fa kiri ìlà òmò rẹ̀. Ìgbàmí ìwọ́n ṣe kẹ bó ṣe yẹ kó rí. Ìgbàmí ọwà ní dé ṣé bó ṣe gbà. Èyí tí náà. Ṣé ò bá ṣe bó ṣe gbà? Ayé sì ní ọgbọ́n mọ́. Tòkè á yà bú náà sàrọ̀ ìlú. Ẹ̀kọ́ àwọn àbá ọ̀tá kò lẹ̀ wá kó owó yìí lọ. Àtẹ̀sẹ̀ bá láyé ètò ìsìnkú parí fà ayé kí n máa kó lọ mọ́ wà. Bíi náà tòkè á yà bú náà sàrọ̀ ìlú. Àwọn kò rí bẹ́ẹ̀ lónìí. Dunú kí n dunú. Jẹ́ kí n jẹ. Ní kí n ní lókù láyé báyìí. Ó kó ayé lákòóba wọ́n lè fẹ́ torí wíwọ̀. Ìhìnà tó ní àyà bú náà sára i. Tẹ̀bá yóò máa lọ́bí kò sọ́rọ̀ máa. Àtẹ òun ò fẹ́ kiri ìlà òmò rí. Ìhìnà tó ní àyà bú náà sára i. Àwọn náà ní ní sinmi kò lọ rí. Àtẹ òun ò fẹ́ kiri ìlà òmò rí. Ìhìnà tó ní àyà bú náà sára i. Kò lọ rí. Baba wa ilaha akbar ilaha illallah ilaha illallah what you will have ilaha illallah khalifa baba wa ilaha illallah baba wa khalifa jeje ilaha illallah
Alitara ahun khuliqu min fi watin
won lo pe nikan wa bi to le pe tawon bi re ba pada wa ye won regret mo bi amma hadidi olo to ni kiri bi ko je to bi a e gbe ko je aba yin amma a e si aya dahabe bal tara khuliqu min qinati ajani fo gbo mi siwala mi wa alimi wa asab baba je je fara gbole baba wo fara gbole esi o po de lara tin enna mali fa khala si amina ni atili ono beti tori kesiyan to bi mi ko jade lara mi ati gbogbo ti bi yeye wa afafin wa adab aya wa jeje nan jade wa haya eh gbogbo yin o ni si ofo wa afari ya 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 ada teteri iya to logori bulu e woju pelu jeje kilode ayi fakhirun jahalan bin nasam ya da kanin inna mali fakhru ya akilun thabite jama na'am o wa ku seju maro eni na na'am e si dami lo o mo go state as e deku yin eri kilo ayo fakhru jahalan bin nasab eri kilo ni inna man nasu le omi wa le am ejo adaba la bi te ti yonda wa ore inna mali fakhru baba wa waziri olusi ni akadu la adabi kile thabite ati khalifa usmani che jo bia aya em te ti be afu ti won ati baba jeje ati baba mo toto ati baba nibukun ore gbogbo won wa haya beni wa afafi wa adab samo un leti se ile ta si alitarahum khuliqu min fidati amarile amahadidi amnu asin amdahab amarile no alitarahum khuliqu min tinati e jo kile di mu lo leyin ya wa ai wo yin lo je ni so lataro mo si rein je wa nkara mu fe jo yin sun olofa bal si wa lahami a pade jo ji mo lafe wa mi mi o ile pade mi lo de je ra yin so wa asap au emi yan pade ji mo na lo de time pelu gore amali fakhru li akli thabiti asalatu ala nabi karimi ahaya olu aye edope je tu nkan pale die na'am bele yo pe woli ni mi bele yo de woli ni mi bele yo de woli eleyi wakada eleyi wakadaru eleyi khalifa eleyi alegba eleyi katifa kaluku sa fun awon loko were e koju si bi yamshuna ala al-ardi hauna a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim o te bere ti mo ti raye da mi lo boya bi le ti down gbogbo yin ni wuri di te mu oti se ninu nkan ta fi se wasifa te ba lowo awon agbalagba so ti wa nbe ni se bere ti yan se mo ti ni Allah ta'ala. Ṣe o ka ni se mo ti ni? Ṣe wa nu akọle pe ta ba lo te o ti ni ma bi se yin wa. Eyin forty we. Wa ibadur rahman. Ṣe fa sala ti mo ti ni? Ṣe ba ya se mo ti ni? O re ja pada gbogbo ofa ta lo ro ti lenu bu lalari. Eh so be daada ni. الذين يمشون على الارض هاونا ابابا تي اوموتي اه سي بوتي لانو وان اه بوتي لانو اي با مي اه با لانو لوسي واذا خاطبهم الجاهلون او ايدا مو لولون في ايي كوان مو وا ايي دبي اوري بو قالوا سلاما
mo ran ni salama si e nigba ti aye dete tolo ni aye lo ma seru keu ni kaluku fe ri bi won o te te fa owo e ti aso te pa edun ati na enikan ori e wa ibadul rahmanil ladina yamshuna alal ardi hauna ani ba jeje e ma gbalejo to po won to se ni baba re o ya mu orin ana to ya ona to ya ona oku to ya ni o allah alladina yamshuna alal ardi hauna awon re anabi ti lo le ni wa ila bati yo gbere ko soro awu molika iruna ori do ma wa fa salama a ti mo tele ori de te mu yi lo kan yi woli ya ni mama won allahu akbar iya to bi won iya na wa wa mo fa nigba to le ni omo adoto do to ro mo bi allah olori de to joko yi o tu wa lo to le ni adota odun ko to ku a si yo gba nabi dada wa ibadur rahmani e yo bi e ba ti pa ewo oni o baba n lo lenu alladina yamshuna alal ardi hauna so ke tin kila ta oro pe e tin fi awo yin da mi la mo te gbo wa ila khatabahum lijahiluna bati koko ba se so aye oni gbo to ba ni ro ni ma pa ewo te ba to meje opolo wa aye iri ti ba ri ati ma pa logbo na jeje e te yin na se nda e fi alara bale e ja gba nu oro na ta be so wo ya na dagba ja ni mo wa dale ana ba nke mo wa ila khatabahum lijahiluna o si gbodo da ba jeje lo o tun ki mo tun bulala ki tun ma lo si osogbo qalu salama undo do yayi kini je be el mufti abello yayi arifu billah arifu samadan arifu sufiyyu wa ibadur rahmani ayya wa talafi ma woli ati mo badenu ina tezuba gboro so ni wilaya ni ya mashuruna ala alli ardi hauna e ko ju si mi bi awon awradu ta nse ka to wusu e agbalagba ka to ni woli ani asasalatu bai e so fun mi isa ola nabi isa fa ko to di isa Allah emuwa Allah Anabi Dauda alayhi salam ko lo tonu mo se ola nabi isa olofa Allah ti bi tuma si pe akini kan be e si se gba ni akini kan be ebun olon ni oje e si bolon to bi Allah ebun olon to ba da re ta o wa le ko ri bu baje to lo ba fun otan o ole baje fun re mo le yo se di woli innal ladina qalu rabbuna allah thumma istaqamu e je n gbo lo kan e je ka marun pere ta mo ke lagbo ja woli ni won ni akoko nbe imam giwa te tele mi ayakuna rajul kathir al haya kathir al haya woli gbodo nitiju innal ladina qalu baba kende eh ti o ba lo ndowo po o gbodo nitiju nkan ti se u jeje ti nbe se mustafa jeje ta lo ba pari ja pelu eyan ri wo ga koju sibi eyin le sa fe le woli eh nitiju e mu ti e subu sinu kota ko si bi ati le tabi iwere apere woli wada yena fa se ba kondoki mu awa fa so de ya apa fa mo lelu afa kon lasiko mo esu nelu innal ladina qalu rabbuna allah
jajan medala master kamu bitaro ladi man ofa o ma mi baba jaja ti o ma gbe aye omo lomo be bi o ti e bi nti e ma bi ba so ni ta mo mo re pupo tatanazalu eya wanina gbogbo ile la salatu ni sin o te fun inta suba kọlọ le dẹni ọlọrun sẹ ni tiju ija di odo ija rin owode ton si eri lele o lati meni ọlọrun ọjà fa won fi fa nkan to fi mu ayaja agba te n bo oko ka bi okun iran tatanazalu alayhimu malaikatu ile ni ọlọrun ma ni tiju ni ila ogbo ile ni ọlọrun ma ni tiju pe emi ni ko ba ni bi ori ibu haya uka min allahi wa haya uka min annas wa haya uka min nafsiki o ko ti ju olodun to da pe so da emi woli ki ma muti ko wa ba ni bi ki ma gego o n poko lojo n gbayawo nidi gbogbo ti wudo re wa kun fun go igo igo inu ku merin igo pelebe bo ba muti ole rin siru fi la ala ala pelu ati ẹ rí n pa kurukuru lẹ rí o lè ní wàhálà ó kẹmí náà nọọsì èyí gbọdọ tí jẹ àwọn tí ń wọnyàn ta'adab fa iná ikọ́ ma ẹ̀ńdà káwá ta ẹ̀m. olùwọ́ tó ń bẹ lójú agbọ̀n iná ọ̀rọ̀ tí ó gùn lẹ́gbẹ̀ẹ́ lónìí àwọn yóò kì í ta'adab. ó ní lo ẹ̀kọ́ àwọn èèyàn ń wù ọ́ àwọn afa àwọn yẹn ń wù ọ́ o. fainali kọ́ọ̀mà. àwọn yẹn ń wù ọ́. ìdáka wa sàtẹ́mù. ọba níbi tó kábàrà mọ́sálásí wọ́n sì túká lẹ́yìn rẹ̀. wọ́n ní kí ló dé wọ́n ní abórí èèyàn lọ́wọ́ rẹ̀. ala dáadáa ẹyin lẹnu wọn sọrọ. fainali kọ́ọ̀mà ìdáka wa sàtẹ́mù. mo là ń lọ mo là ń lọ jẹ̀mọ́ lẹ́yìn sàárè kò sí pa àmọ́. ala ẹyin wù ọ́ dáadá ẹyin wù ẹ dákọ̀ wá fa ewu ti bàbá jẹ́jẹ́ yìí òjò ń pamọ́ nu léwu gbogbo nǹkan ń pamọ́ bẹ́ẹ̀ ó sì ní àwọn asmau dáàtì lọ́wọ́ wọ́n asmau tasuri fat ẹni bẹ́ẹ̀ ni tẹ́sítẹ́ẹ̀dì ó kéwé lọ bàbá jẹ́jẹ́ àtúbọ̀tán ló bàn lẹ́rù wọn fi ṣe tí ò dá. ala dáadá ẹ já lu ẹkọ ẹnna àyà ọkà mi nàfsíkà wọn ti ju ara rẹ pé tí n bá tiẹ lọ ǹjọ́ mọ̀ mi ò lè jẹ́ ọkọ mi. aláhu akbar ẹ mi ti lọ báyìí ní sìn ayé wọn sì máa burú tẹ̀lé ẹ. fainali kọ́ ma. sẹ̀mí bàbá jẹ́jẹ́ ló lọ làwọn ọmọ wọn láwà ní ẹlòmíì ọmọ rẹ ò tó kọ́ ní bàbá àná bí wọ́n fi èpè bá ní. bàbá rẹ ti balẹ̀ jẹ́ ẹ̀yin òbí lẹ̀ jẹ́ tẹ̀ ń sípò lé wíkèjì. fa ìnàlè kọ́ ma. tọ́kẹ́ kéwù ń kù wọ. naa ìbí sì bẹ́ẹ̀ sọ̀rọ̀ lónìí. àkàràmọ́ kọ́mọ́lá. ẹ sì yóò má lọ bí dáadáa. ẹ dàgbà wá sà ẹ m. ẹlẹ́ẹ̀kejì tá a fi mọ wòlíì ẹlẹ́kọ̀ ẹ̀kọ́jú sí mi kọ̀ ní ìlànà àdá a wòlíì wọ̀nyí níkà wòlíì níkà wòlíì wo lọ wòlíì tó lọ bo nǹkan mọ́lẹ́ tiẹ̀ ń kọ́ lọ. bọ́lá ti wòlíì tí a bí ọmọ tó tọ́ lọ wú ibi ọmọ tó fi jóògùn tíyàwó rẹ sì bí jẹ tó lè mú tọmọ rẹ tó lọ tọmọ pé yóò yá dìde rìn. tèmíyàwó rẹ náà bí mọ iye ọ ṣé mú bí ọmọ rẹ kọ́ mọ́ wulẹ̀ bó mẹ́lẹ̀ kọ́ jò ìyá wa bá já làbí wa ní sọ lórí ibi ọmọ ọ ṣé ń lọ tọmọ tiẹ. ọ ti mọ̀ pé ó ní ó lábọ̀ àbọ̀ rẹ̀ ní kọ́ mọ́ sí èrè látọmọ ọwọ́. gbogbo yín tẹ ló tọ aboyún jẹ ló tọ yàwó yín rí kọlu ya tọ síbẹ̀ mo fẹ́ ló tọ rẹ yàwó rẹ ṣe pèlè ọ ni. ẹ wá bá débi pé tẹ bá ti wá lò ní yàwó yín kọ́ ọmọ kúrò nílẹ̀ kí ẹ bá lọ bàbá yóò ṣe fọmọ sọ yóò wọ ìwò kí n tó dé. fainali kọ́ọ̀mà àyíndàkà wá sàkí mma. olóṣì ẹ máa wọlé. wàlá tádùn àní hàtí ìtọ̀ ìpín ìfàtò olóṣù. a
Continue about maybe senior. Adamu fa'inna liqawma. Inda kawasta em. Tori baba na, kura baba jaye to lo, baba jaye to se lo se Mustafa. Tu ready ni, dali ani, ori ni ma ke fun o. Allah. Fa inna li qauma. Ah, baba jaye ma ke utara. Inda kawasta em. Esi o ba nabi ma. Wala tadu ani ha. O ku se to eje. Tariqi fatu simu. Allah. Iwo tan ni ko pomo olomo ton kun yowo ton satabati ada ori kan 40 e lasan lo badun ma so le bele oko mo sari omo Allah ta da e ko ju sibi e wo ro melu mi tin sana ni woni ko da fun e ba lo gweri enoku e se baba re oke lori e fa inna li qauma inda ka asta em mo gba lo to wa dadi mi lo aye ri ati baba to bi an o le pita bu lori won Imam Hussaini rahimahullah kilo afikun Haji Salman Imam rahimahullah ta'ala rahmatan wasi'a kilo ni se fun o eyin obi te wa nibe ni na e ke la salatu yin ya yi o to ja dogo e ni kini e lo tu ika te ri mele gbogbo omo lomo te kan mege lo wu gbogbo omo lomo ategbe ebu te ma lo loru te ni de daada joka Emine ha wa se ha be fa inna li qauma innaka wastaqim eya la tin fo o ko lu life wa ni tokan o ko lu waya la to gan e si ami dada na fa inna li qauma boro ba bo wi na kanu woni ba wi kaye kaye kan na ko ma dile wo layo Kódà bọ́ mọ̀ ń sa bí ń salẹ̀ lórí àtàn àrẹ fẹ́ kúkú ẹ wá gbéra yín kalẹ̀ ẹ ń fọmọ bọ lọmọ nú jẹ́ kálukú tọ ọmọ kó lè jèrè ẹ sì sọ́jà àdìkà ẹ mọ bí ẹsẹ tọ ọmọ míì ni wọn ò fẹ́ rí tọ wọn bára tọ ni àbátẹ dorí rẹ kòló tẹ bá tóbi rẹ jẹ ẹ wá kóra yín jọ ẹlẹ́yìn ni jọ olùgbègbè. Ala ave oru sadu ala ko be wuro sadu ala tori kini ko mo yin le ba tori bu fo be gbona dura tori kini o mo re wa sala ni olo rowo hori baba re ti pepe ni ala kaluku ti koleta solo ara mo le se o ti bode ala e ba gbo ti wi mo to lo lo fe ni dun mowo o mo kan lo fe ko family house ẹni kì í sojú ayé yín ẹ sì ta lókìtì ó ní ẹ máa kọ àgbàdo òjò dé gbẹyìn lọtọ lágbẹlẹ yín tó rọmọ tó lè kọ ọlẹ ti pa ẹ lè rọwọ ọrí mọtẹ ìfìlọbọ náà
ẹlẹ́ẹ̀kejì ní gbogbo ọ̀nà ìbomi wọn ó máa yá lọ. Tàdàbù fa ìmẹ̀lì tó máa. Jọba ìbéèrè kẹta ni. Dàtàwà ẹ bèrè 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 bèrè. Kí ló jẹ́ bèrè? Mo ti wá nu àní bomi là. Ẹlẹ́ẹ̀kẹta kàfírò sàláàhì. Gbogbo ẹ tó bá jẹ́ wòlíì orí àtúnṣe náà máa kú sí. Bàbá jẹ́jẹ́ ò bá yé jẹ. Ẹ̀yin tẹ̀ wá ń bí tẹ̀ ń bá yé jẹ. Ẹ lọ́la. Àlá. Bẹ́ẹ̀ bá ti bò ní jẹ́ kò ní lọ́la. Àá tó bá àná jẹ́ lò ní ògbé. Aláwọ̀ akíbarò. Bàbá olóṣè. Ẹ dọ́pẹ̀ jẹ́ àmọ́ ẹ̀yin ìyàwó ẹni náà. Ẹ̀yin ọlọ́mọ oṣù ẹni náà. Ẹ̀yin olóbìn ilé ẹ̀ dáhùn. Ibi tí ẹ bá fẹ́ ṣe ẹ ṣàtúnṣe ẹ̀sán òkè o. Àtẹ̀yìn ọlọ́mọ oṣù tẹ fòkùn fún ọkùnrin lọ́rùn tẹ́ ń jọ jẹ́ àṣeyàrá kan. Bẹ́ẹ̀ náà kí ilé ọkọ rẹ gbì ọ́. Obìnrin tó bá ti lọ látà sílé bàbá rẹ ilé ọkọ rẹ dàrú mọ́ lọ́wọ́ ni. Ẹni kọ́ náà jọ ọmọ yẹn oríṣiríṣi yàrá kan tẹ fẹ́ kú sí. Ọwọ́ lọ fi rẹ́ǹtì ọlọ́ fojú orí rẹ́ǹtì ọmọ rẹ ò lè yàn. Lídà bàbá ọ̀dọ́ bó lẹ wí jèrè. Dàdàbù fa ìmẹ̀lì kọ́ àti máa ti ń kí báwọn ẹmọ wọn dáadáa o bẹẹ bá rẹ lóde tẹ bá ti àbí ìṣúra ìtì wọn ìmí lẹsẹ o. Wọlé àtàdù. Ọ̀ sì pàdé mi lórí tébù. Ẹni àdìtọ̀rí ìfà. Jọba ìbéèrè kẹta ni. Ẹ ìbéèrè kẹta. Mufti ọ̀fà ọ̀fà chain ni ó kù sẹ́jú kan. Márùn-ún sì mo fẹ́ sọ ká máa ná ilé wa. Ẹ kẹta mo ní kéèyàn máa ṣàtúnṣe. Ẹ dá mi lóúnjẹ mọ́. Lọ́dẹ̀ ẹ̀dá mọ́ ọlọ́run kẹwa ẹ̀djúgbẹ̀djúgbẹ̀djúgbẹ̀ ẹ̀dá lùbáríkà bàbá jẹ́jẹ́ sí àtúnṣe àbí òṣàtúnṣe ẹ̀dá gbogbo ọjọ́ ayé ẹ̀rín ni wọ́n tún máa fẹsẹ̀ lu ẹsẹ̀ inú wọn máa dùn ìwọ tó ara yé ọmọ ọlọ́mọ tó sún bí òjò tó sì ní òní rọ kò sí rọ òtútùmọ̀ lọ́mọ sunu dúdú inú rẹ òdò rí kí lọ́ se mo le bọ́sì kẹrin mo lè rọ bíbí ẹni tí ó bímọ mò ń sì sọ gbogbo ẹ bó lọ wí jèrè. Tàdàbù fa ìmẹ̀lì kọ́ máa ẹ̀ǹda káwá ta ẹ̀m. Sọ̀dún kọ ní sáà ìran wò ní ìmọ̀ sọ̀dọ̀dọ̀ ni bàbá jẹ́jẹ́ ìkúrọ̀ wọ́n tún wá rí ẹ̀ẹ́bà ọ̀nà kásá ìjàmá yankúsù gbọ́dàlà. Yé bàjẹ́ yẹ sẹ́nu akéwùnú ọmọ ọ̀fà ìtọ́nà ti dá ọkọ̀ ọ̀fà nù inú wọn máa dùn wọn máa dì mọ́ gbogbo èèyàn kí lẹ̀ yé ń bá kà tẹ́ ẹ dàgbà tẹ́ ẹ dànù tẹ́ ẹ fẹ́ kú dáadáa ẹ di òlọ́tọ́ kó ní obomi ara ẹ lu ayé ládàradà ẹ fẹ́ kú e. Àlíbẹ̀ Jòkó Ẹnàró Àlíbẹ̀ Àbájẹ́jẹ́ pẹ̀lú ọ́fíìsì mi àti wẹ́wọ́n tẹ̀mọ́ mi àgbà yín sáàrin wa automatic ẹ bá ń fún ọ lóye láàrin wa wàhálà àbá yín lẹ́yìn wa ẹ jèrè ẹ nísì ẹ Jòkó. Bó lọ wí. Fa ìnàlì kọ́ máa. Ẹlẹ́ẹ̀karùn-ún tí mi ò dákẹ́ o. Mo ti tó bá. Ẹ̀ǹda káwá ta ẹ̀m. Kọ̀lí lẹ́nu fún dùn. Bẹ́ẹ̀ bá jẹ́ wòlíì kò ní máa sọ lákọ́lá. Ọlọ́run ní sèwúlá là sí. Ẹ̀lẹ́ bú làdà. Ó dá fún ọ ìlà ọmọ ìlà. Ilẹ̀ ń bá káàkiri. Ẹ̀yin gbèrè ayé ní sí ewu ẹ̀ mú tí ẹ̀ ń sún lẹ́lẹ̀. Kí lẹ fẹ́ kọ́ ọ̀ tí ń tẹ̀lé sọ́tí lẹ fẹ́ kọ́ ọ̀ sọ́tí lẹ́yìn kọ́ lọ́dọ̀ ṣé wùdí. Ndọ́tẹ̀ ń fún yín lọ́wọ́ sọ́tí ni ẹ fún yín mu. Ndọ́tẹ̀ gbọ́wọ́ tẹ̀sùbá ẹ̀yin ọ̀dàlẹ̀ tẹ́ dalẹ̀ àwọn afá yìí. Ẹ máa ṣe gángan kábí wèrè. Zikiri yín wà á lé ẹ̀ níjòkó bọ̀rọ̀ onímọ̀pẹ́ ti mú tí yóò ní. Ìrẹsì ọtí àgbákò ọ̀tọ̀ wọ́n tún wọn ara igbó sínú rẹ̀. Tírélà méjì pàdé lára rẹ̀. Yóò wá kí ọlọ́
nkan ti se egbonu se ma fara we e kudanu nti baba alifa ati baba yin o ba re baba rin o won ti alifa mo fe tomato jo asiko ni o to be asiko ti anoto be wa di wa e kudanu ni eyi ti mo ko le ko ise mo ko se ere ni gbogbo teri ti nko ka n wa tun duro disi n pe le mo mu ni mi ki mo be ho ki mo ko wo ri gba mo n se ise tout d'avoué mon sese arugun mon sese olo de lo de alati ok suko mon sese eh sese o eh mo do discourage yin wa lo to ma ka ko bonu baba to dako ti o je tele kan fertilizer re ti o je omo ni ma ko kele ba ko e to ko dede o bawo ba to ko dede won omo ni o jere baba wa o baba yi si se ke ma agbese kaloku ame farabalẹ ke niko bi o se mo lo ninu ko lo wi ta da bu fa ko lo ba ke ma ba jeje e ma dide bo.